Ibadi Ola is a ritualist, a serial rapist, drug dealer, or genuine related to Jesus. Give me that Avenger. Ijekwa Avenger Funawa. Avenger Kale. Chiche Funyini. Why? I want to tell you in the public school. I want you to work for us. That to take that. Me and Shisa, Emma Dinosa. Àwọn tó ní lẹ́gẹ́sì lọ́bìnrin tó wà. Jẹ́ni láàpù gbájú jẹ́ ìgbóni ìṣẹ́. Ẹ gbọ́dọ̀ Adéṣọlá ọmọ mi ní ìlú. Hello sir, hello. Ogún wà nù ayé yín. Ah. Ẹ mọ̀. Ah.